Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ fáàtà máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. Ájìmọ̀rú mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. nígbà tí mi ò gbẹ́ni dání owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé lè ṣe Ájìmọ̀sùrù ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò ájì mi. ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj ṣíṣe ẹ̀yìn pé sá. ó pe o tún lé torí pé ọjọ́ 5 péré ni ṣe hajj èyí tó kù ziyara la fi ṣe. gbogbo tí Kùránì àti àdìsá ní buwa Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nu bà lágbìyànjú torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Komorudeen Àjàlá lógún. ibùgbé tó dára ìtọ́jú tó péye wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́ wò ó kò sáyé àǹkàtìkè fọlọ́ngbò nílé ṣe Ájìmọ̀sùrù ṣe hajj pẹ̀lú súnà ni. nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀. fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà 14 November sí 27 November ní umrah ní oṣù Rabiul Awwal tá a gbéra umrah ní oṣù Ramadan ní 21st May sí June 4 2019 ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ìrìnàjò àjò tẹ̀yìn máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931 Ájìmọ̀sùrù ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Do you know that education is the best legacy for your child and the best inheritance to leave behind? Education liberates from ignorance to knowledge, from darkness to light, from illiterate to literate. But education without moral is nothing. Education without fear of Allah is useless. If you agree with the above, then Aroyan International School is the best for your child, because at Aroyan School, we base our teaching on Kitab wa Sunnah, that's Quran and Hadith. Your child will finish Quran before graduation and the rest. Aroyan International School, equipped with computer rooms, library, sporting facilities, spacious and well-ventilated classrooms, qualified teachers, playing ground, skill buses, and many more. Aroyan International School is at 17 Luther Street, Tinumbu, Lagos Island, or you call 081-605-74008 or 080-75-882-743 or visit our website aroyanschools@yahoo.com or like our Facebook page. Aroyan Schools, the best you can give your child. Assalamu alaikum gbogbo òbí àti alágbàtọ́ tòótọ́ pàtàkì jùlọ àwa tí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ wa jẹ lógún mo ti bá wa ṣe àwárí iléèwé kan àrà ọ̀tọ̀ Mothers Aid School ilé ẹ̀kọ́ tó ń kọ́ni ní ìbẹ̀rù Ọlọ́run láti kékeré kí ọmọ sọ èdè Gẹ̀ẹ́sì Lárúbáwá àti Faransé pẹ̀lú ìrọ̀rùn kéde àbínibí ó má sọnù lẹ́nu wọn. Mothers Aid School nílé ìwé tí mò ń sọ àwọn olùkọ́ tí ọpọlọ wọn pé òṣìṣẹ́ tí wọ́n jáfáfá laboratory tó kún kẹ́kẹ́ fún èròjà library tó kún fún ìwé yàrá ìgbẹ̀kọ́ tó wuyì àyíká tó rẹwà gbogbo ẹ̀ ló wà ní Mothers Aid School ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn wà ní 12 Bello Fini Street Àgbèlé Grammar School Ìkòròdú ní secondary school wà ní 3 Léyòkú Olúbànjọ Street Àgbèlé Grammar School Ìkòròdú bákan náà ni wọ́n tún ní ẹ̀ka ní Ewu Olóyè Road Liadi Village Maya Bus Stop Ìtọ́kì Road Ìkòròdú bákan náà fún àlàyé ẹ pé 08035770115 tàbí 08037263342 Mothers Aid School ilé ìwé tó wà pa. بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وخير الكلام كلام الله وخير هدي نبينا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فليعوذ بالله من ذلك. أدعو فوزات الرحمن oníkàwáyé tàráyé wá báwáyé tá ò wúlò tani ó kó Olúwa lẹ́jọ́ báwáyé tá ò mutí tani ó kó Olúwa lẹ́jọ́ báwáyé tá ò mugbó tani ó kó Olúwa lẹ́jọ́ báwáyé tá ò ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́ a dúpẹ́ fún Sátìrámánì oníkàwáyé tàráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn
tani ó kó olùwàlẹ́jọ́. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khayri wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ mama tasha'una illa an yasha Allahu rabbul alamin. Agbára wa kọ́, ète wa kọ́, ìmọ̀ wa kọ́ la fi débi ní èní. Ìwọ ló kakún àwọn iṣẹ́ olóore tí a fẹ́ ṣe, má ṣe àgbà lọ́wọ́ wa àti jí láàárọ̀ àti kásùbà. Wọ́n tó bá ti kásùbà tó lè jẹ́ mùsùlùmí kọ́kọ́ lọ kí òun kó tó padà wá jókòó láti wo ètò yìí, nítorí pé àwálù àsìkò bímọ ni àwálù ìwásìkò abiyamọ ni kìyàmọ asọláàtì. Ń tá a kọ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹrú náà gbéra kìyàmọ ìrún ni. Kò sí òun, kò sí ọ̀run, ìrún sàlátù gbé ẹ̀ńtẹ́ lọ sá sàlátù láàárọ̀ tẹ́ ti kírun ìṣòfò lẹ́ lọ ṣe yẹn o. Ẹ̀ńtẹ́ já sí kiri, ẹ̀ńtẹ́ ṣe gbogbo tẹ́ ń ṣe tẹ́ kírun Ọlọ́run ní gbà o, ìrún là kọ́kọ́ o. Kó tó di pé a sọ̀rọ̀ nípa àwọn nǹkan mọ́kànlá tí ó jẹ́rìí gbé àmì tí ó jẹ́rìí tako ọmọ èèyàn níjọ́ gbéra kìámọ̀, nǹkan mọ́kànlá tí ó jẹ́rìí tako àwọn tí wọ́n kọtọ lọ́hùn ká tó kà á sí etí ìgbọ́ wa. Nítorí pé níjẹ̀jọ́ a sọ̀rọ̀ nípa ìdájọ́ àdèmú àwọn àyàtò kẹsìrátùn àmọ́ àwọn àdìsá níbi wa mọ̀ọ́mọ̀ náà wá nípa àwọn adájọ́ àti tí ó máa tẹ̀yìn ẹ̀ bọ́. Àwọn nǹkan mọ́kànlá tó máa jẹ́rìí la fẹ́ kí gbogbo wa ká kọ sílẹ̀ torí pé ìgbàgbọ́ níjọ́ ìgbéda kìámọ̀ ọ̀ranyàn ni. Bákan náà a ṣe àwọn ìkéde tí a ní, bákan náà a fi hàn wá adẹ́sàdúrà ọlọ́mọ tó la vice president Yẹmí Ọ̀sínbàjò kò nínú ewu helicopter gbogbo ọmọ Nàìjíríà náà ni wá, tó bá ń tẹ̀lé Nàìjíríà náà ó kàn wá tó abádébi iṣẹ́ ṣe là ṣe. Akọ́dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe nírọ̀rùn fún Alájà Rukayat Àgbékẹ́ Kàsálí láti máa ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ láti bí ọdún 10 sẹ́yìn tó ti bá bẹ̀rẹ̀ ètò yìí. Màmá ò gbẹ̀yìn oṣù kan kọjá kí wọ́n má ṣe kí nìkan má ná owó ránṣẹ́ sí wa. Ọlọ́run bá máa náwó dáadáa sí yín, aburú kéré tóbi kò ní kàn yín. Ẹ̀yin ni bàbá mi ni Alájà Bilyakin Ọlálúbákàrè, Alájà Sharafadin Salman, Abdulaziz Adego, Alájà Tawakkaltu Àjọkẹ́rìbá tí wọ́n ń ṣe lórúkọ ọkọ wọn, Aja Abdulaziz Deli àdìrí bàbá, Alájì Taofik Ajadi Balógun, Aja Kudirat Àtinúkẹ́ Ajadi Balógun, Malu Petroleum, gbogbo iná làákì Akita Dẹ́kọ̀ gbogbo ẹ̀tẹ́ ránṣẹ́ sí wa náà ìlànà mọ́ mi inshallah. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, ẹnìkan ti ṣe pé 1,000 tẹ̀ o ti fi ránṣẹ́ every month wọ́n fún wọn 1,000 wọ́n náà lè jọ ìwọ̀n, kò sí nǹkan tó kéré nínú ìdásí tọ́lọ́ ọba. Alájà Rukayat Àgbékẹ́ Kàsálí orí òní táyín ọrùn níwọ̀nyí wọ́n rà fún àwọn ọmọkànnà àléyà ìlànà mọ́ mi inshallah. Ìkéde alákọ̀ọ́kọ́ kátó síbi wá sí iléeṣẹ́ ajímọ̀sòrò iléeṣẹ́ tọ̀dọ̀ tèmi. Àwọn èèyàn ti ń sanwó múra o, wọ́n ti ń sanwó ájì. Tẹ́ bá fẹ́ bá wa lọ a lọ múra ní May 21 lágbára Ọlọ́run, adé ní June 4, a lọ sí ájì ní August 1, adé ní August 18. Ayé wà fún díẹ̀díẹ̀. Ẹ lè pè mí lẹ́yìn ètò kí ẹ béèrè àwọn ọ̀nà tá a máa gbé gbà lórí 080-233-64653 080-233-64653. Lagos Island ní àwà ní nọ́mbà 24 Tòkunbọ̀ ní mọ́ṣáláṣí Àjàdí. Ìkéde alákejì ni ètò kan wà gbàgàn tá a gbé kalẹ̀ tí ó máa wáyé lóṣooṣù ní Alujaj Central Mosque ní Jakande First Gate lọ́nà Àjà. Gbogbo àwọn ará etí ọ̀sà àtàwọn ará Èkó la gbé ètò ìkàlẹ̀ fún. Ẹni tí ó bá wa ṣínà ètò yìí náà ni Dr. Sharafadin Gbadebo. Yóò máa wáyé ní Sunday tó gbẹ̀yìn oṣù. Dr. Sharafadin Gbadebo ni yóò bá wa sọ̀rọ̀ ní oṣù yìí. Pẹ̀tẹ́ wà ní Agungi ní Ajiran ní Badore Ajá Ṣàngótẹ̀dó Ọ̀ṣàpá London délẹ̀ bẹ́ẹ̀ gbogbo yìí la fẹ́ kí a máa wá sórí ètò yìí. Atátàwà lẹ́kọ̀ọ́ náà Dr. Sharafadin Gbadebo ni wọ́n máa bá a sọ̀rọ̀ ní last Sunday of every month ti February lákọ̀ọ́bẹ̀ làgbà Ọlọ́run. A pè ní Àrísálà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní tírísàtì Basiro tá a máa ń pàdé dókítà ní Marina ní Lagos Island ká fi sí ọkàn ká má gbàgbé. Àwọn ilé ẹ̀kọ́ Mothers Aid tá a fi hàn yìí wọ́n bẹ̀rẹ̀ ní Kòdú ẹgbẹ́ Àgbèlé Grammar School. Ẹ bá wọn dùn pẹ̀ fún wọn yín síbẹ̀ ní Kábàámọ̀. Ẹ bá pẹ́ Lagos Island ní ẹwà ẹ mọ̀ lọ sí Arayan ní Luta
ní ẹgbẹ́ Tinubu. Bákítí ọ̀sàlẹ̀ wá wà ń kọ́ Imal School nìyẹn o ní Àjìrán ní Bakari Estate. Ìwà ilé ẹ̀kọ́ tá a sọ yìí àfọwọ́ ìsà pé ilé ẹ̀kọ́ tó máa kọ́ ilé ẹ̀kọ́ ayé àti tọ̀run ni tọ́ọ̀dẹ̀ ní pòfò méjèèjì. Ẹni tẹ́ bá fẹ́ lọ sí hajj a sọ wípé láti March wọ́n máa fowó kó passport, federal government ti fowó kún. February nìkan lẹ ní ẹ ti lọ ṣe passport yìí kó wà lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀ yán ń bẹ̀ ẹ bá ti dé kò yí lè mímọ̀ dáadáa. Ẹbí rẹ̀ tó wà ní charge hajj àti Jerusalem wọ́n á direct yín àbí kẹ́pà gómìnà wọ́n á direct yín. Ẹ ti ṣe parí lóṣù yìí o tó bá lóṣù tó ń bọ̀ 100% increase o ti gorí ẹ̀ o kí ọlọ́ba kí wà pẹ̀lú wa. Èdè ní Jumada Ola 27 oṣù karùn-ún kọ́ nìyẹn Muharram Safar Rabiul Awwal Rabiul Thani Jumada Ola oṣù karùn-ún 27 ní àwà. Irun àsùbá ó wọlé ní 5:45 àákì ní 5 minutes after 6 àbí 6 o'clock ní àsùbá ní Èkó. Time for Salatu Subuh perform it 6 o'clock or 5 minutes after 6. Zuri ó wọlé ní 1 o'clock agbedo ní 10 after 1. You perform your Zuri at 10 after 1 in Lagos area. Salatul Asri 4:22 ló wọlé ẹkìní 4:30. Salatul Asri is 4:30. Don't pray 3:45. Don't pray by 4 o'clock because the time of Salat is not yet arrived. Maghrib tóun bá ti wọ̀ ní bí aago méje. Ìṣáì aago mẹ́jọ okòṣà ìjẹ́jú mẹ́wàá. 10 after 8 you observe your Salatul Ishai. That is Subuhi 6:05, Zuri 10 after 1, Asri 4:30, Maghrib 7 o'clock, Wa Ishai 10 after 8. Bí o ṣe rí nìyẹn. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Naam. Bismillahir rahmanir rahim. Abẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ gbogbo nǹkan dáadáa. Wala taqfu ma laysa laka bihi ilm. A fẹ́ ka àwọn nǹkan 11 tọ́lọ̀ máa lò gẹ́gẹ́ bí ẹ̀rí báwọn tó kọtọ̀ Ọlọ́run láyé. Wala taqfu ma laysa laka bihi ilm. Ọlọ́ba ní ẹ má dúró sórí ntẹ́ ẹ mọ̀, ẹ má pósì ntẹ́ ẹ mọ̀, ẹ má pósì fake news, ẹ má pósì hate speeches. Ọlọ́ba nítorí pé tẹ́ ẹ bá mọ̀ díẹ̀ ẹ má sọ o. Inna sama. Àkọ́kọ́ tí ó jẹ́rìí bọ́ tí ó jẹ́rìí tọkọmọ ẹ̀dẹ́ yẹn àsámà. Ohun tó bá fetí ẹ gbọ́ ló fi ní kó má gbọ́ ìgbọ́kúgbọ́. Ìwọ tó ń fetí ẹ gbọ́ ọ̀fọ̀, tó ń fetí ẹ gbọ́ ògèdè, tó ń fetí ẹ gbọ́ àyájọ́, tó ń fetí ẹ gbọ́ ṣàkùṣàkù àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Etí ó jẹ́rìí ta pẹ̀lú ọ̀gbẹ́dà kìá. Inna sama. Àkọ́kọ́ ni etí tó bá fi gbọ́ tí ò yẹ kó fi gbọ́ yóò jẹ́rìí ta pẹ̀lú ọ̀gbẹ́dà kìá. Wal basara. Ẹlẹ́ẹ̀kejì ni tó bá fojú rí o. Ẹlẹ́ẹ̀kejì ni tó bá fojú rí ìwọ tó ń wo pornographic picture wọ́n ṣe ń bára wọn sùn lórí fóònù lórí tẹlifíṣàn òun wo gbáyà obìnrin òun wo ọkùnrin ohun tó bá fojú rí ó lọ wo gẹ̀lẹ́dẹ́ ó lọ wo ẹ̀yọ̀ ó kú lè lọ wo eégún ó kú lè lọ wo Ṣóṣogbo ohun tó bá fojú rí ó di méjì ojú rẹ ó takò ẹ́ o. Wal fuada. Òkúrò náà ń bẹ́ ń bẹ́ẹ̀. Kullu ulaika kana anhu mas'ula. Má fi tí ẹ gbọ́gbọ́ kúgbọ̀ kó má bàa takò ẹ́, má fojú ẹ wòwò kú o kó má bàa takò ẹ. Nǹkan méjì nìyẹn ó kù 9 o. Lára tí ó tún takọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn yẹn wà ètò àkọ́kọ́ yẹn ó wà Quran Suratul Isra Quran 17 verse 26 Quran 17:26 Allah said it categorically that your hearing and your seeing is going to be witness against your day of resurrection. That is why you must hear, you must listen to what is good, you must view, you must see what is good, because if not, you are going to be questioned on these 2 faculties. Number 3. Al-yawma nakhtumu ala afwahihim. Ọlọ́ba ní ọ̀rọ̀ tí mi ìdáláyé máa dá lọ́rùn mi níjẹ́kẹ̀lú sọ̀rọ̀ lọ́rùn. Wa tukallimuna aydihim. Ẹlẹ́ẹ̀kẹta tí ó jẹ́ ní takò ẹ lọ́wọ́ rẹ o. Ọwọ́ rẹ àtẹsẹ̀ rẹ ọwọ́ rẹ àtẹsẹ̀ rẹ yóò jẹ́ ní takò ẹ o. Ọdún mẹ́rin. Quran 36 verse 65. On the day of resurrection, your hand
will testify against you. The hand you use in stealing another man's property, your hand you use in holding another woman's breast, not your wife. The hand you use to hold another male's organ. Ọwọ́ tó fi di ìkan, tó fi di àìgbáyà onígbáyà mú, tó fi di abẹ́ alábẹ́ mú, tó fi gbé nǹkan oní nǹkan, ọ̀fi tó fi gbé ṣìkìdì, èyí tó fi gbé ẹ̀dọ̀, èyí tó fi gbé nàná kúkú, ọwọ́ rẹ yóò takò ẹ̀dọ̀ gbé dàrú kìyàmà. Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ tó fi lọ sí ibi tó ti ń ṣẹbọ, ibi tó ti ń jó ṣàkùṣàkù, ibi tó ti ń mutí, ibi tó ti ń mugbó, àtọwọ́ àtẹsẹ̀ yóò takò ẹ̀dọ̀ gbé dàrú kìyàmà. Ó di mẹ́rin o, àkọ́kọ́ lójú o, ẹ̀kejì létí o, ẹ̀kẹta lọ́wọ́ o, ẹlẹ́ẹ̀kẹrin lẹ́sẹ̀, ó di mélòó, ó di mẹ́rin nínú mọ́kànlá. Alahakbar. Gbogbo àwọn oríkèéríkèé tó lọ bá dá fún ẹ yìí, Ọlọ́run bá dá kó lè bá a jẹ́ ìjẹ́rìí àti ìtakò níjọba ìdàkì àmọ́ kì í ṣeré. Ẹlẹ́ẹ̀karùn-ún. yawma tashhadu alayhim alsinatuhum. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ láhàn rẹ̀. aydihim wa arjuluhum bima kanu ya'malun. Ẹlẹ́ẹ̀karùn-ún ó ní ahọ́n. Ìwọ̀fà kì í ṣẹnu ọ̀rọ̀ burúkú ni pé ìwọ̀fà lẹ́nu ibi tó bá wù ẹ́ lẹ́nu rárá o. You have to control your tongue. Ahọ́n rẹ Ọlọ́run bá ní ẹ máa tẹ́ ẹ máa sọ. Wọ́n lẹ́nu kan bá nípa ọmọ sọ̀rọ̀ pé òun fẹ́ wà ìjẹ́nà ànábì ní di ahọ́n rẹ mú, di ahọ́n rẹ mú, di ahọ́n rẹ mú. A man came to the prophet and asked, "What's going to save me from hellfire?" And the prophet responded, he said, "Hold on to your tongue. Control your tongue. Think before you talk. Do not talk before you think." Tó fi ń la làkúlà, tó fi ń la àṣẹ, tó fi ń la àyájọ́, tó fi ń la gbogbo wèrè tó ń la yẹn, àwọn yóò sọ̀rọ̀ ń jọ gbéra kìámà, yóò jẹ́ dàpọ̀ ẹ́. Ìyẹn lẹ̀ karùn-ún. ma yalfizu min qawl. Àwọn ẹ̀fọ́ mọ̀lẹ́kà ẹlẹ́ẹ̀kẹfà òun náà lára ara tó gbélé ìyàwó oníyàwó, ara tó kọ ọlọ́kọ gbélé ẹ, ara tó gbé lọ síbi àràmù, body rẹ, your body is going to testify against you. That is Quran 24 verse 65. 1, your hearing, your sin, your hand, your leg, your tongue and your body, they are going to testify against you. We are quoting from the Quran, the most comprehensive and undiluted and unrevised book in the whole world. It was there yesterday, it's working today, tomorrow is going to be working. That is Quran for you. Ẹlẹ́ẹ̀keje ní tó takọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ẹ̀pẹ́ dà kìámà òun náà màláíkà yóò takò ẹ́ torí pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tó ń gbọ́ mi, màláíkà méjì ń bẹ pẹ̀lú ẹ. Àkọ́kọ́ òun ni Suratul Qaf. ma yalfizu min qawl. Ọlọ́run bá lẹ̀ ní sọ̀rọ̀ kan síta o. illa ladayhi raqibun atid. Quran 50 verse 18. Ó jẹ́ ká mọ̀ pé we have two honourable angels. Ó tún repeat Quran 82 verse 10 to 12. The same word náà ni kiraman katibina ya'lamuna ma taf'alun. Number 7 is the angel on your right hand. Number 8 is the angel on your left hand. The one on your right is called Raqib. The one on your left is called Atid. They recorded all your deed, both where you know people are there, both where you believe that people are not there. And mind you, in Surah Mujadala, all of us saw emphatically the apara bombe no. Ó di mélòó, ó di mẹ́jọ, ojú rẹ, etí rẹ, ọwọ́, ẹsẹ̀, ahọ́n, tó ń gbọ́ mi bàbá, ahọ́n, ara, màláíkà ọwọ́ ọ̀tún, màláíkà ọwọ́ òsì, ó di mélòó, ó di mẹ́jọ. Ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú tí ó jẹ́ tọkọmọ ẹ̀dẹ́ ènìyàn òun náà ní àwọn ànábì àwọn Suratul Nisa Quran 4 verse 41. Quran 4 verse 41 ọ̀nà bá ní ló ti máa gbé àwọn. wa kayfa idha ji'na min kulli ummatin. Báwo ni ó ṣe jẹ́ tí bá gbé gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan àwọn ìjọ kọ̀ọ̀kan dìde. wa ji'na bika ala. Wá mú wa Muhammad o. Wọ́n jẹ́ lórí àwọn tá a rán ẹ sí o. The prophet is going to witness against his ummah. The prophet is the last prophet on the earth. Ànábì lòjíṣẹ́ ìgbẹ̀yìn
gbogbo tó bá wà láìlẹ̀ tí ò bá gba rìsálátù ìsìlámíyà rìsálátù nàbàwíyà tó gba iṣẹ́ tá a fún ànábì Muhammad kò sí lójú ọ̀nà. Muhammad is the last prophet, and if you fail to believe in him, forget about the paradise. It's good to be witness that did I not deliver the message? Ànábì ṣé mi jíṣẹ́ ni tí ò gbọ́ wá àsìkò ni kò máa kírun ni wọn ní kó má mutí ni wọn ní kó má ṣe ṣìnà ni wọn ní kó má ta tẹ́tẹ́ ni ṣé wọn ní kó má lu jìbìtì wọn ní kó má sọ̀rọ̀ ẹ̀yìn wọn ní kó má ṣẹbọ kó má pògèdè ọláyé lẹ máa ṣe kẹma tó sọ̀rọ̀ ẹ padà lọ́sáyé náà lọ́ máa tún ṣe. Go back into the world if it is possible for you. It is impossibility. You cannot go back to the world because you have come to this world once. It has been written for man to die, but once after death come judgment. Ya bunayya. Quran 31 verse 16. Innaha taku. The heaven and earth is number 10. That's going to be witness against mankind. Ẹlẹ́ẹ̀kẹsàn ni àwọn òjíṣẹ́, ẹlẹ́ẹ̀kẹwàá ní sánmà àti ilẹ̀. Lukman sọ fún ọmọ rẹ̀ oníwọ̀ ọmọ mi ẹbọ. Innaha taku mithqala habatin. Bí ẹbọ bá kéré bí ọmọ náà gún. Bí ẹbọ bá kéré bí ọmọ náà gún. Fatakun fi sakhratin. Ó wá ń bẹ nínú àpáta. Aw fi samawati. Ó bẹ nínú sánmà. Yati bi Ó bẹ nínú ilẹ̀ o. Ó lọ bá máa mú jáde. Latiful Khabir. Let me warn you. If you are shaped partner with Almighty Allah, so small, so minute, like an atom of weight, and it's hidden in the rock, it's hidden in the sky, it's hidden on the earth. Allah said, "We are going to bring it forth, and we are going to testify against you." Ẹbọ burú lọ́dọ̀ Ọlọ́run. Bí ẹ bá ṣe ẹbọ tó bá fi kú, kó gbàgbé kìyàmá. Bẹ́ẹ̀ ló ṣàdúrà fún àwọn ẹlẹ́bọ tẹ̀ ń tọrọ ayé tẹ̀ ń pè wọ́n sóde nàbíù ẹ̀ pè wọ́n sọ́tàlátù ẹ̀ pè wọ́n sí àgbéláwà ni ẹ̀ ń pè ẹlẹ́bọ tẹ̀ mọ̀ pé ẹlẹ́bọ ṣọ́ọ̀nì ẹ̀ wọ́n pè ní ṣéwù ẹ̀ pè ní gáósù ẹlẹ́bọ ẹ̀yin lọ́nà bá mi ẹ̀ owó tẹ̀ ní kó lọ sọ́rọ̀ yẹn afá ẹ̀ bẹ̀rù kíyámà o ẹ̀ bẹ̀rù ọláyín ẹ̀ pọ́n ẹlẹ́bọ lé iṣẹ́ ta kọ́ fún ànábì Muhammad ayé àlùyà mùdáfíìn kúnfà ziri wàrọ́bàkà fàkábír wàfíyábàkà fàtọ́ì wàrújìsà fàkábír ọlọ́ọ̀bọ̀lẹ́rìkẹ́ máa gbé tóbi. You must pray Almighty Allah, and you must warn the unbeliever there's an impending doom awaits them if they refuse to bow and worship only Almighty Allah alone. Ẹlẹ́ẹ̀kẹ́ wá nìyẹn jẹ́ wá dáná lóde padà fún ẹ. Etí rẹ, ojú rẹ, ahọ́n rẹ, ọwọ́, ẹsẹ̀, ara, màláíkà ọwọ́ ọ̀tún, màláíkà ọwọ́ òsì, àwọn ànábì Ọlọ́run òkè àti ilẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá fúnra rẹ̀ wá ní Ọlọ́run Quran 7:7. Falanakusanna alayhim bi'ilmi. Nígbà tí gbogbo wọn bá sọ mí tí wọ́n mọ̀ nípa rẹ̀ tán o. Wa ma kunna ghaibin. Ọwọ́ sọ mí ti tiẹ̀, ahọ́n sọ mí ti tiẹ̀, etí sọ tiẹ̀, ojú sọ tiẹ̀, ara sọ tiẹ̀, àwọn màláíkà méjèèjì sọ tiwọn, àwọn òjíṣẹ́ sọ tiwọn, òkè àti ilẹ̀ náà sọ tiwọn. Èmi Ọlọ́run á ṣe wá kọ tèmi gangan kọ fúnra mi. Falanakusanna alayhim bi'ilmi. I'm going to inform you by myself what I recorded against you. Wa ma kunna ghaibin. I'm always present. There was no time I'm absent in all your deed. Òfìgbà kan sí ìgbà tẹ́mi ò sí ń bẹ̀. Owó ṣọ́ o wà ní òhò. Lórí àwọn àfa àdàlúrú tọ́jú kọ́ mọ iná fìlà ní òhò. Kò máa iná fìlà ní òhò. Mọ́ fìlà tó yàn ní òhò tàbí tó bá gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kò máa kásẹ̀ kan rọ̀. Ìdùn náà lẹ bá débi bí ẹ̀ kápá tó ní pátá. Ẹ̀ ń fi búrẹ́dì jẹ̀gbẹ́. Ẹ̀ ń gbóòórùn gbẹ́. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ rí ló ń ṣẹlẹ̀. Àwọn àjálù wa pọ̀ lórí àjálù. Ẹ ṣàfẹ́ dolówó yìí náà ṣá. Àwọn bàbá yìí kó lọ sọ́run ni. Àwọn bàbá yìí wọ́n kó lọ sọ́run ni. Àwọn tó lówó lánàá àwọn náà dà lẹ́nìí. Ilẹ̀ ti jẹ wọ́n. Ilẹ̀ ó jẹ̀wọ́ náà jọkàn. Àtàfà tó ń bẹ ṣe àti babaláwo àti pásítọ̀ kúlù mọ́ni alẹ́ àfààní. Wàyábùkọ̀ wájú rọ̀bíkà zóòlì jàlá àlùwà lẹ́kẹ̀rọ gbogbo ẹ̀ ní ó tán. Prógámù abẹ̀rẹ̀ láago 10 yóò gbà láago 10 àbọ̀ àbí ó tán.
فلنقصن عليهم بعلم èmi ọlọ́ba máa fún yín ní ìró tẹ́mi gangan kan fúnra mi pẹ̀lú mọ́ mi. That is one of the best ayah. Quran 7:7. Quote it, write it down, memorize it. Allah said, I'm going to submit my own witness against you. It's finished. Ayé lẹ́tí máa ń gba solicitor, advocator, Mr. Ojagbadi, Mr. Odeyekoko, Mr. Odeyeyeko is not guilty. So my lord, sir, please, he made mistake. He doesn't remember that he has 55 houses. He doesn't remember that he has also account. That is this word for you. In this day of resurrection, nobody is going to save anybody. Mind you, even was recorded in Bible, Matthew 20 verse 20. I'm rounding up. Matthew 20:20. Mother of Zebedee came to Jesus. He brought his two sons. He said, Lord, I want my two sons to sit on your right and your left hand of the resurrection. Jesus said, go away from me. To sit on the right, on the left hand is not for me, but for Almighty God alone. Go and read it, Matthew 20:20. Ìyá Zebedee kó ọmọ ẹ̀ méjèèjì wá. Ó ń jẹ́ kọ́ ọmọ mi jókòó sọ́wọ́ ọ̀tún rẹ̀ àti ọwọ́ òsì rẹ̀ Jésù ni kó lọ́dọ̀ mi. Àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì ọlọ́ba nìkan ló fún ẹnìkan láti jẹun ẹnì kò ní fẹ́ nìkan kan ẹ̀dẹ́ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀wùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó wọ́la. Àyàfólúwa. Gbogbo oníjà bá nílé ni ẹ kírun o. Àwọn kan máa ń ṣe nǹkan lẹ́kọ̀ọ́ island wa ní campus wọn ká lásàrì wọn kí mọ́ gíríbù ẹ̀yìn nu ọlọ́run nìyẹn. Gbogbo òde tó lọ lẹ́nìí ìkómọ ni o wòlímọ̀ ni o ìgbéyàwó ni o ìṣíléde tó bá kírun ò jèrè o àbí ọlọ́run kó jẹ́ ká jèrè o. Àwọn tí wọ́n fi hàn wáyé ni helicopter ti vice president Yẹmí Ọ̀sínbàjò tí ó fàyà gbálẹ̀ ní àná nílùú Kàbà ní Kogi. Tí bá lọ sórí wọ́ọ̀lù wa rí dáadáa ń bẹ̀ nígbà tí helicopter yẹn ń bọ̀ gangan fortunately àrílòdù láàárọ̀ yìí ni bó ṣe ń bọ̀ gangan tó crash land rí lórí wọ́ọ̀lù wa bá ti lọ sórí Amiru Ajala rí ń bẹ̀ lórí Facebook wa àti gbé síbẹ̀ láàárọ̀ yìí àdẹ̀ṣẹ́ àsórí WhatsApp náà Abíọ́lọ́run tó bá kù nínú ewu kó máa bá aṣọ àwọn olórí wa kó máa aṣọ àwọn náà tàjẹ wọn lẹ́yìn ìbò tá a fẹ́ dì ní February 14 ọ̀nà jẹ́ káàdì ní rọwọ́rọsẹ̀ àti March 2 náà jẹ́ káàdì ní rọwọ́rọsẹ̀ mẹ́ka ara burú ń bẹ̀ kó dúró tó ká kó wa kó dúró wa lọ́wọ́ pẹ̀tẹ́ ràn wá lọ́wọ́ ọ̀nà àwọn ìrìnà lọ́wọ́ lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ á tún pàdé àmọ́ o àfẹ́ ìrànlọ́wọ́ yín bẹ́ẹ̀ Keystone ẹ̀rọ àfọwé náà sí Medicals Dawa Venture Keystone Bank 10 lọ́nà mẹ́rin 19658 10 in 4 places 19658 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ personal account tabadẹ abate Komodin Ajala Jimoh nìyẹn First Bank Komodin Ajala Jimoh First Bank 307-5764-178 Dr. Muritada Gbadagabusa àdúgbò fún yín Aji Abujali Akande ni máṣá wọn agbẹ́ tẹ́ ẹ̀rọ ètò lọ́wọ́ wọn àfa ọ̀nà makana àníyá ilẹ̀ ẹ̀lẹ́mọ́ mi inshallah wàlá hawla wàlá quwwata illa billah ẹ̀bẹ̀ lọ́lọ́run bá wọn kálí bá jẹ́ ẹjọ́ gbẹ̀rẹ̀ kíámọ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komodin Ajala àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. I wanna go see Allah's promises to those believers who walked His path. I'm but a stranger in a hostile world, and I cannot savor this land no more. Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Al-Malik, Ya Qudus,